òtísì bíbò ilé ẹ̀fún ojúra wọn lọ ó tó bẹ́ẹ̀. Alani olè o ajá pupa Alani olè o. Ta ló wà nílé ìyá mi kí ẹ ṣílẹ̀kùn onídìkárí kọ́kọ́rọ́ ká tó ṣílẹ̀kùn ẹ̀rọ̀jú wa bẹ ṣe pọ́n ni àfi bí ẹkùn owó àtẹrù la wá gbà láì gbọ́dọ̀ sunkún. Alani olè o ajá pupa. Taba ti ní mission bá jẹ́ kóbìnrin máa run ẹ̀ kéèké tí máa lọ ti máa dé náà kéèké tí máa dé. Hey guys, wàhálà ti ṣẹlẹ̀ ọjà red àwọn guys wọlé náà ọba ti fọ́ o. Ẹ kọ́mẹ̀ kéèké kọ́mẹ̀. About what I tell you, hear me, try to hear me. You don't feel the fear. Me, Frank, I don't fear. I tell you, if I didn't hear about it, go. Frank, what is body you? Frank, easy. Oh, cool, can you hold you? What's here? We need to take things lightly. What's here? Hey guys, take it easy. Take it easy. You know, Shayna, KK, Toyin, Frankie, Jeje. We are going to long borona. Àwọn yàtọ̀ náà ó ti yẹ bẹ̀tẹ̀ take it easy. Ṣé mojú ẹ ti wà ní ìgboro wọ́n ti máàpù ojú wa. Ẹ ṣe yẹ ká change pattern wa kí a kà lọ sí ìlú mi clear view. Báyìí. That's how I respect you. God bless you. Ọpọlọ yóò kí n sùn ẹwẹ́ ní guys. Ṣẹ́rọ́ tí ìgbà fúnlẹ̀ ń lọ́nà àbúrò rẹ̀. Dá ajé rọ̀ bí ajé rọ̀. Ajé rọ̀ mi sùn. O ti rí ajé rọ̀ yẹn. Mo wo olú yẹn, mo sì wo fọ́tà ibẹ̀, ó yẹ ká náà ní fún ṣe lẹ̀. Ó ti yẹ àwọn ará ṣe kíni, àwọn ará jẹ ìjọ àdì. Ó ti yẹ bẹ́ẹ̀. Ìjọba àwọn ọmọ tí màá sáré kí wà. Ṣé ìwé máa ká sọ̀rọ̀ ojú? Ó ti yẹ everybody sharp. Ó ti yẹ bá jọ lọ́mọ òwú.
sọrí bọ́ọ̀lù tí ń sin ní ọmọ sí èèyàn ní ṣe irú ẹ̀kú má lápò ó gbádùn mi èmi náà ń gbádùn rẹ̀ pọ̀ lọ́gbọ́ bàbá rẹ̀ kárí. tí n bá ti wá bí bàbá inú mi máa ń dùn ara mi tó wọn wá yá àmọ́ bàbá ká mọ̀ fọwọ́ lẹ́sẹ̀ bàbá ọ̀rọ̀ olórí ọdẹ yìí nǹkan mi lómi olórí ọdẹ ń tọpasẹ̀ mi bàbá olórí ọdẹ ń tọpasẹ̀ mi káàkiri bàbá gbogbo bí tí n bá ti dé ọwọ́ olórí ọdẹ ni bẹ́ẹ̀ ni. ìtẹ̀rí díẹ̀ kò ní nǹkan kan láàrin òsì yẹ̀ ẹ wò ó bí a ń ṣe ètò tí mo ní a ṣe wọ́n bí a bá ti parí ètò gbogbo tó bá gbàgbọ́ tó bá ní ọyẹ lójú yẹ dú ẹ kò sí tí ó ṣe nílùú wa ní kò sólú ẹ wò ó ẹni tó bá lu wo tẹrù gẹ́gẹ́ tí lò lómi iṣẹ́ tó mọ́ mi láàánú ikún sọ̀rọ̀ kan ó ní tó ń bá ń rí kọjá lọ nínú ẹ̀pà láti ọkọ̀ kó sì máa bọ́ sí lẹ́nu. ẹ wo ẹ gbádùn mi ṣe wá ní lílo èyí tí tó ń lọ sí báyìí bàbá èyí lẹ tó ní gbàdí èdè ìrọ̀lẹ́ nǹkan ti kúnnú léyìí. ètè bá tó dá lára lọ èyí náà wọ́n tún máa tì sí ẹ bá ti ń tì sẹ́mi ìrọ̀wọ́ ti bàbá mi o ẹ gbà lè lòdì sí ìrọ̀lẹ́. Alo wà nínú ìyá mi kí ẹ sílẹ̀kùn. Onídìí kárí kọ́kọ́rọ́ ká tó sílẹ̀kùn. Ẹni tó wà ní sókè ní àfihàn ẹ̀kùn. Owó àtẹ̀lù làwa gbà láì gbọdọ̀ sọkún. wọ́n ní ọmọ bèèrè nígbà dájọ́. Alani olè. lórí ọdún rẹ tani ẹ Alani olè Alani olè o ti wọ ẹ ti pẹ́ àmọ́ òní tí mo fojú kan yìí òní yìí ni màá kọ́ àwọn lọ́wọ́. bíbí gbígbẹ́ sọ̀rọ̀ wo o ti tọ́ pa mi. mi ò bá ti jà wá àmọ́ bá wá kí ọ lọ nítorí tọ́mì ìjẹ́ máa ń tọ́pa tí tọ́ lù títí tí ò bá padà yóò pàdé olúwẹ̀rí o jágbó lọ́rọ̀ bí o. níwọ̀ ajá rẹ ti ṣe tipẹ́tipẹ́ òní tí mo mú ajá ẹ òní máa fi bọ̀ mú. olórí ọdẹ ọlọ́pàá ìgbà ti jà wá ni. tọ́ba jágbó lọ́rọ̀ mi etí dùn ọ̀nù ebi pọ́lẹ́kù. ìwọ ni. ṣé o ṣe ọkọ? ariwo yín ló jí mi látọjọ́. ọ fẹ́ ṣe bí àlá ni. àlá ní àlá wa ni. ọ̀yà mi ìwọ sùn tiẹ̀. kí n sùn. sùn tiẹ̀. kí n sùn. sùn tiẹ̀. kí n sùn. ìwọ sùn. Alani olè. Èmi ni màá borí ẹ last.
wọ́n ti gbé wọn wọlé. Àwọn ọmọ bọ́lá kò jù sọ. Àwọn ọmọ yìí lè lọ ní. Àwọn ọmọ education. Ọmọ kiri abẹ́jì. Ọmọ sọ̀rọ̀ abẹ́jì. Wọ́n ti gbé wọn wọlé. You mean I had a job like Ṣùgbọ́n pé ayé kì Kí ló ṣẹlẹ̀? Let's go and ask I talk up. Ẹ má dùn mí ìrántí fèsì. Ojú sì wá láwọn ọmọ. Àìsàn bàbá olóko. Àtìgbà tí a ti rí aláǹsì àtìgbà ẹni mo ti ní problem. Ọjọ́ tí à ń sọ̀rọ̀, ọjọ́ tí Alani tó wá sí ilé wa, tó wá ẹ̀gbọ́n mi wá, àmọ́ kò bẹ́ẹ̀ bí ọjọ́ yẹn náà ló pa ọmọ kan ṣoṣo tẹ́gbọ́n mi ní. Ó tún wá mú ìyàwó ẹ̀, ó tún mú lọ. Àtọjọ́ yẹn ní life mi ti stable. Sorry, ṣé bàbá tó ń sọ yẹn ṣé army ni àbí air force? Àbí AKS? Alani lè pèlè ìfidàlálẹ̀. Olè tó lè.
olè tí wọn lè yọwọ́ ẹ̀ dànù tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ló lè tó pé méjì nínú ìlú yìí ju Àlàní yẹn náà lọ. Àlàní gangan ni wọ́n pè ní Kelvin. ó lè dé dáhùn. ẹ̀dọ́ wà lè parọ́ wa ṣe kí ni. jáde ó lè dáhùn ó máa jáde. ẹni sí o lè dáhùn. o jẹ́ kí n sọ fún ẹ mo fi ọ̀rọ̀ Àlàní bí ṣe kí ni. ọ̀rọ̀ ẹni mọ̀tí. ọ̀rọ̀ Àlàní máa dùn nǹkan téèyàn fi mọ̀tí lọ. Àlàní àwọlé yẹn fi ìbànújẹ́ kalẹ̀ sínú ilé yẹn. Àlàní ò lè wọnú ilé yìí kẹ́ ẹ mọ̀ sùn ẹkún. ariwo àgbàlẹ̀ ni. tó ń sọ ní sí Àlàní. kí lẹ fi ọ̀rọ̀ Àlàní pè? Àlàní tó wọlé ọlá tó balẹ̀ ọlá jẹ́. ó tún wọlé olòṣì ó tún fi ikú bànújẹ́. ní sùúrù nù ṣé ń gbé bílù ṣe rí olówó àánú tó jẹ́ wípé Àlàní lè máa jà lólè. yé mi náà. a ní olówó tó pọ̀ ní. olówó wà nílùú yìí. àmọ́ Àlàní yìí gan-an ni ò jẹ́ kó ní fọkànbalẹ̀. Àlàní ò jẹ́ kó ní sinmi. olówó jà wá. ókè sórí tó bá jẹ́ pé ìyẹn ló yẹ kó máa ronú tó fi ń ronú èmi ajá kápá. àjẹ́rà gbàgbé nínú ẹ̀. gbẹ́rà ó yá ẹ mọ sí lọ. ajá rẹ̀ gbẹ́rà ọkọ̀ ti wọlé. bámà ẹ̀kọ́ ti wọlé. ẹ̀kọ́ ti wọlé. ẹ̀kọ́ ti wọlé. gọ́bà ló kọ́ wa. èdè inú ẹ̀ wọ́n ní ẹ̀kọ́ ti wọlé. àmì kan ní tàgbà tí ò sí ọ̀rẹ́ wa. ó wà ó wà gan-an. ẹ jọ ṣé bí ọ̀rọ̀ kan là ń jẹ lọ́wọ́ bí ẹ̀pà ká tó wá gbé ilé ká tó mọ ẹ̀jẹ̀ pa. ẹ wò mí ṣé ó yẹ kó jẹ́ pé irú Àlàní ẹni ò mọ̀ dààmú wa olórí ọdẹ àti pé Àlàní ti ṣe kọjá ara rẹ̀ ó kú fèrè ó láyà ó pa ọmọ olórí ọdẹ títí wa ó tún wá ṣe bẹ́ẹ̀ ó sọ̀rọ̀ ẹ̀ di àlùjọ̀nú ó tún gbé ìyàwó olórí ọdẹ lọ láì pẹ́ sí ìyàwó olórí ọdẹ wà báyìí. so wá yẹ kó jẹ́ pé irú Àlàní ni ò mọ̀ dà wá láàmú ní tó bá sì mú ejò tó lé ejò títí ni tó sáré wọnú náà lọ tálẹ́ òsàmọ́ pé nǹkan òun juná lọ ni. olórí ọdẹ ẹ má jà fi ọ̀rọ̀ lẹ̀ ká mọ̀ ẹ̀jẹ̀ pa Àlàní ò lè mọ̀ dà wá láàmú síbáṣibú. ọ̀rọ̀ ló sọ ṣé Àlàní wa níwàá mọ wá dààmú gbogbo adúgbò kó wa yìí níwàá mọ wá dààmú wa mélòó l'Àlàní ọ̀hún gan. lórí ọdẹ. yóò dáa fún arákùnrin ọ̀rọ̀ tó sọ yìí tí ń gbẹ́ ni tí ó sọ Àlàní nìkan dààmú gbogbo wa gbogbo òlu ní dààmú gbogbo òlu ní. àmọ́ alága wa bójú ọba tí ẹ̀yìn ojú tí àwa yòókù ó ti wá ẹ wá nǹkan ṣe sí i. ọ̀dà gbogbo tó gbé sọ̀rọ̀ ti gbọ́ ó sì yé wàá ṣàtúnṣe sí àtúnṣe ní ọ̀dà. olórí ọdẹ ó yẹ kó jẹ́ ilé mọ̀ ṣe pa. ẹ má dààmú ara yín ẹ jẹ́ ká fi sí síná ká má fi iná wà ọ̀rẹ́ ẹ má ṣe wọlé. ká fi sún náà. ó sọ̀gbọ́n o ọ̀tá. Àyìndé abagun ọ̀rọ̀ burúkú ló mú wá o wọ́n ṣe tó báwọn tó ọ. bó ṣe ká mi láti mo sọ fún yín o wọ́n láyà wọ́n pa ọmọ mi wọ́n láyà wọ́n gbéyàwó mi lọ. ìwọ lọ fi ra rẹ sí ìwọ lọ káwọn tó bá dẹkùn mo sọ fún ọ mo ní mo gbé lẹ́kọ̀ọ́ mo gbé Mùṣín mo gbé lẹ́kùté èrò mo gbé lóyìnbó wọ́n sì dá mi mọ̀ ńgbà náà àmọ́ wá wò ó bí ìbá ṣe pé ti bàbá mi tí mo fi wálé àmọ́ ìgbà mo tún wá délé yìí náà tán gbogbo ohun tí wọn mọ̀ ni mo tún rí ni mo tún kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ wá wò ó gbogbo àwọn tó gbọ́ tó pọ̀ ọmọ rẹ tí wọ́n gbéyàwó rẹ lọ wọ́n jẹyàn wọn níṣu. kọ́ gbà. wò ó wọ́n bu ọrìn. ẹ máa mi. ọ̀dà yàn mọ̀. ẹ ṣeun yá mi. ọmọ yàn. ẹ ṣeun yá mi ẹ ṣeun. ọwọ́ mọ̀ yàn báyìí. ẹ má yà ìjẹun bí o. iye ò lè já o. iye ò kí ń jọmọ kú bọ̀. abagun Àyìndé o.
Àyìndé o. Ìyá mi o. Bó ti mọ́rọ̀ yìí wá náà nísìn láti ṣe gbégbèsè nísìn. À ń jáde lọ mọ̀ ń bọ̀ èmi náà láwọn awo tí mo gbọ́kànlé mo láwọn oṣó tí mo gbọ́kànlé. Bẹ́ẹ̀ ti rí ìyá mi. Mo máa ń ṣèpàdé ní agbede méjì ọ̀hún wáyé ọmọ mi nì tó bá jẹ́ pé ọba mọ̀ mi ni ò ní fi mí ṣeré. Àyìndé àwọn ìrìn àjò. Àyìndé àwọn ìrìn àjò. Mọ̀ bọ̀ náà. Àtẹ̀pá àwọn náà gbà. Àwọn òrìndẹ̀bẹ̀. Àtẹ̀pá àwọn náà gbà. Wọ́n ṣèṣì. Ìṣẹ̀bẹ̀ wà. Àwọn oore tí wọ́n jẹ fẹ́ yẹ. Ọmọ rẹ̀ rèé Àyìndé. Ìyá ọmọ mi ò sọ yìí ìlú tó wà ń iṣẹ́ líle ló ń ṣe ń bẹ̀ o kò yá sọ́ra rẹ iṣẹ́ ògùn ló ń ṣe kò yá sọ́ra rẹ gidi gan wọ́n ń lépa rẹ láti gbẹ̀mí rẹ ṣùgbọ́n wọn ò lè rẹ́mí rẹ gbà ó ti yọ ìyá gbogbo tí ń bẹ lọ́kàn rẹ pátápátá ní bátìrì òdùdù tí dorí elémi rẹ ó ti mọ̀ ó ti tinú mọ̀ wo bí wọ́n padà sékòó mo fún ọ láwọn nǹkan kan ó lọ rè é lò fáwọn ọmọọṣẹ́ rẹ tí ń tẹ̀lé ọ lẹ́yìn tó bá ti lò tó bá ti láṣìírí rẹ lára wọn ọ wàá padà wá bá mi wọn wàá gbé gbogbo ẹ̀ papọ̀ fún ọ wọn ti sínú rẹ lódindi. Ǹjẹ́ mọ̀ pé wọ́n pa ọmọ rẹ̀ wọ́n sì mú ìyàwó rẹ̀ lágbàá ìyá ká wọ́n gbé lọ. àmọ́ ìyànda rẹ fún mi lásìkò yìí mo fẹ́ borí rẹ sọ. tẹ̀lé mi ká lọ. Àbí mo mọ̀. tẹ̀lé mi yẹn mi. Mo mọ̀ bó lè ṣe é. Ọya ẹ ṣọ́ra yín o. Bàbá tẹ̀ gbé lọ́dọ̀ rẹ̀. Òòṣà ni o. Bẹ́ẹ̀ bá mọ̀ kẹ́ mọ̀ látòní lọ. Move it. Move it. Alani ole o. Ajá pupa. Alani ole o. Alo wà nílé ìyá mi kí ẹ ṣílẹ̀kùn onídìkárí kọ́kọ́rọ́ ká tó ṣílẹ̀kùn ẹ̀rọ̀gbù abẹ́sẹ̀pọ̀ ní àfibílẹ̀kùn owó àtẹ̀lù làwọn àgbà láì gbọ́dọ̀ sọ̀kún. What's coming down now? Baba, my pressure with them. Me Franco, me alone. Me alone there, you me Frank. No. What's coming down now? Hey, wait a minute, one. No man tell them all about you. Hey, Adalek, make a pull out this one now. Listen! Franklin! Òtítọ́! Ẹ mọ bó ṣe lọ ń gbòòrò náà. Ilé ìkérésì mélòó la rí ilé? Wọ́n wojú mi, mo ti jẹ́ lẹ́lẹ́ wọn ti mú ní mẹ́sì àgbà, mo ti fa sórí ìwé ìwé ìbora o. Yàrá jẹ́ òde dúró. Ṣèlú á sọ fún ẹ ibi ojú àlejò bí ojú afọ́jú ẹ wọ̀lú mi ẹ ti ń tọ́ ẹ gírígírí ẹ wo bẹ́ẹ̀ bá tọ́ra tí ń lù ú kó ti yún ẹ wọ. Tẹ́mi Àlàní bá bínú ńkọ́. Ó lè kó lè mọ tẹ́lí bá ní. Ẹ wo àgbà ti jà wá gbàgbọ́wẹ́. Kẹ́kẹ́ wáyé wọlé dáná. Orí ike ẹja wèrè àbẹ́rẹ́ yín burú. Ẹ mọ̀ pé ẹ̀yin olè kéékèèké lẹ́yìn. Èmi Àlàní olè ńlá mo pàdé yín yìí. Ẹ wo wọ́n á bá yín ṣe é lẹ́nu ni tí ì bá bá yín ṣe é ìkó ṣì yín. Wèrè wo ló ṣe hàn? Ẹ wo ẹyọ yìí. Ìjà lọ. Lédè yín lọ́rẹ̀. Kékeré yìí bá sọ ẹ́. Give me that kind of phone. What's it now? Wait up the money. You got me, Risha. You get that to where they follow me talk. Boys. Ní ọpọlọ ṣá. Ṣé yóò já sí? This guy na machine. Okay, Osiwere. Alani títí ẹ o. Àpọ́nísí wa. Ìyá ẹ̀ wà rẹ̀ ní face. Alọ́ ló títí ẹ̀. Ó ṣe fún àtọ̀gbà tó wà mí. Alọ́ tí wà bọ́ ti. Ṣé ìmọ̀ kí bọ̀bọ̀ yìí?
Machine. This guy na machine. This local champion. Gbogbo Alani àbí kí ló porúkọ ẹ̀. Alani local champion. Gbogbo náà wọ́n kọ́ rí. Ìwọ ṣe sọ bẹ́ẹ̀. Ajáde ó lè ṣọ́kò kò lè jáde bíbá. Jẹ́ ká jẹ́ kí bíbá máa ṣùgbọ́n jáde. Make I shoot the ground first. Àwọn ṣúlẹ̀ lẹ́lẹ̀ máa wà lọ́nu. Àtẹ́lẹ̀ ọmọ àtẹ́lẹ̀. Movement ẹ máa wà lọ́nu. Okay, go see it. Alani àbí ó ti lè tọ́ you. Alani tí ẹ àpọ̀lì tiwa yẹ ẹ. Má pàdé la. Movement. Ajá pupa. Ṣé aránsì ohun tí mo sọ fún yín? Ẹ má gbàgbé kankan nú ẹ̀. Ẹ ṣe ìṣàbàjẹ́. Ẹ káre. Ẹ wá. Ṣé ẹ gbàgbé àwọn tí mo sọ fún yín? Bàbá. Àgbàgbé ló tún fẹ́. Ó dàbà. Oníbàjẹ́. Ó dàbà. Você, mas Àwọn tó rí ohun báwo ló ṣe ní wọn jẹ́ ṣe ọ. bàbá o lè parapọ̀ mọ́ wọn títorí wọn ni ìyá mi ti mú wá sọ́dọ̀. Ń fọ ìyàwó ni wọ́n pera wọn fún mi. Bàbá wọ́n pa mí lọ́mọ wọ́n sì gbé ìyàwó mi sáré. Sáwọn làwọn tó sọ̀rọ̀ ń parí. Àwọn ni àbá. Tódó bá gúnyán, àá fìdí ọmọ orí odó tì. Bọ́ọ̀lù ọba lọ́ta, àfọmọ́ lọ́ta rọ̀. Nínú gbígbà fi sẹ́yìn. Ìwọ́kọ́ ni wọ́n bá wí. Ìran wọn ni wọ́n bá wí. Ìran wọn ni wọ́n bá wí. Abájọ ọ̀pọ̀lọpọ̀ ìjà ìlú púpọ̀ lọ fẹ́ jà. Ó ti ṣẹ́gun wà yìí. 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 Bàbá ẹ̀ka ni lóhùn ẹ̀sùn kankan láti gbà fún mi sọ wọn. Bàbá
kí ló fẹ́ sọ kí ló fẹ́ kí n sọ fún mi làmì lọ́yẹ ṣé mo gbọ́ ni ṣé kò yí ọ pé èèyàn tó ṣe àfẹ́ ẹ̀rí fáyán òun ló ṣàdènà kò fádìẹ bẹ́ẹ̀ ni nígbà ọkọ ọmọ tó kó lọ́bì kan ọwọ́ àrùn ọ̀ní kínníkínní kọ́ mi mọ́ pẹ̀kọ́. bàbá kì í ṣe pé àwọn ọmọ tí mo kó lọ kankan ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlẹ̀ ní etí àgbà fi ń jẹ̀kọ́ abẹ́wé lọ́wọ́ ẹ̀yin sì ní àgbà tèmítèmí sá sí ibi abẹ́yìn yìí tó wà gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ mi wá tí ọ̀dọ̀ yín ni mo wò bàbá. wọ́n ẹ ṣe bẹ́ẹ̀ wọ́n ẹ ṣe wo iṣẹ́ rẹ ò ṣe dá sí o àfi kọ́wé èèyàn kúnra tọ́ ọ bá wá èèyàn kúnra tọ́ ọ wà kún ọ wá àwọn lágbára. kí n wá èèyàn kúnra tí máa ti wá èèyàn kúnra ó ti parí. kọjú dání kò ṣe kankan. tó bá ti jẹ́ kí n wẹ́ni kúnra ni bàbá ìwà òwe yẹn. bàbá ọ̀dà ìwà yẹn àmọ́ ẹ bá sọ ìwà yìí sí kí n máa lọ mọ̀ pé tẹ bá rẹ̀ rẹ̀ sí ni mọ̀ pé inú tèmi náà dùn ara mi ò yá. máa lọ inú mi dùn ojú mi ló kúrò. bàbá bínú yìí ṣe dùn ẹjẹ máa bóyá ojú mi náà lọ. inú mi dùn ojú mi ló kúrò máa lọ. agogo pirima la gbóhùn ṣẹ̀kẹ̀rẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀ ti lóhùn tó kò lóhùn agogo lẹ́nu oníbojì akàjẹ́ akagóńgó ẹni tó bá ní kọ́ ẹ kú ẹ máa sọ fún ọpọdọọdún la kó wọ́wé ẹ lọ́dọọdún rèké gbà wẹ̀ àgbókòrósùn tọ̀gẹ̀dẹ̀ àgbókòrósùn tìrèké bíṣu bá jiná ìrì asá lọ àgbàdo jiná ìrì asá kúrúkúrú bẹ́ẹ̀ ni ó sì rí fún yín yóò sì ṣe fún yín ẹ wo owó ò gbọ́dọ̀ dárí sọ́nà bẹ́ẹ̀ ni iye ẹyin ẹdí kò gbọ́dọ̀ dárí sọ́lẹ̀ gbòǹgbò ọ̀nà ìjọ tó bá pàdé alágbára ọjọ́ náà ní sàgbákò ẹ ní sàgbákò. àṣẹ. ó yá gbọ́dọ̀ jẹ́ o ọjẹ́ o náà mú tiẹ̀ ọjẹ́ o. tábàbélé yóò fọwọ́ sí mú nǹkan lọ́dọ̀ mi yóò bàṣẹ jẹ fún mi àti àríbá ìkórè jíọ ìnáwó sì sóògùn sí mi bá máa bá la nǹkan mọ́ olórí yóò bàṣẹ jẹ máa ń lọ́wọ́ gbẹgbẹgbẹgbẹ tó ń rojọ́ ṣé wọ́n mọ́ sọ ọmọ sọ fapò. Gbà. Ọ̀yá ẹ máa pé mo múra mo mú jẹ mo mú jẹ mo múra mo mú jẹ mo múra làpárò ńké gbogbo tí èmi lágbájá ọmọ lágbájá bá ṣe mo múra mo mú jẹ látòní lọ. gbogbo ẹran tí bá mú mo múra mo mú jẹ. ó yẹ fi sẹ́nu. ṣe ń tẹ̀ nígbà. ẹ ti dọkùnrin ẹ ti di ọkùnrin àmọ́ ò èèwọ̀ rẹ̀ rí èèwọ̀ bẹ́ẹ̀ ni lẹ́yìn ìgbà tí ẹ ti jẹ iṣẹ́ yìí bí obìnrin bá ń ṣepo lọ́wọ́ ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn án òun náà sì gbọ́dọ̀ fara kàn yín. ẹ ti gbọ́ ìwọ arábìnrin tí ọba ti ń ṣepo ọgbọ́dọ̀ máa lá epo ọgbọ́ bọ́ ọba ti mọ̀ pé ọ ti ń ṣepo wọ̀ náà máa ṣe kí ni máa lá epo bọ́ ọba lá epo. gbogbo bàtọ́ wa ti lè ṣe nǹkan tó máa ṣe jẹ́ kí màmá kó fi lé máa mú epo.
dídùn bàbá wo ṣé máa ṣí ó ti yẹ ọ. ẹ kárí pé. Dande. ẹ mọ̀ pé mo ní gbogbo tó bá ti ń jòkó níbí kẹ́ ẹ má máa sọ èèbó mọ́ sẹ́fẹ̀ lọ tà mí ní. ọ̀bùkún kí ló ń ṣe náà wá tí ó tún pa àṣẹ kó ti darapọ̀ mọ́ wa ní ìsinmi fẹ́ máa ṣe pàpàpàpà ọ̀gbẹ́ni gbàgbára lé. ó ti tó ó ti tó. Alani ọmọ ayé ni ẹ̀ náà àwọn ò lè dá láyé àrè dà àjọ wà ń gbòòrò àwọn bó ṣe ń lọ náà tó bá ti rí ní ajá rẹ̀ kí ni wọ́n sọ ajá ńlá. Alani, calm down. Anyway, ó ti yẹ gbogbogbò Alani ó ti yẹ. ẹyẹ ẹwọ tabalamu ó ní. olórí kí ló ṣẹlẹ̀. ọ̀dà àgbàrí sí ọlọ́jọ́ kù níyẹ̀ ọjọ́ kú àwọn eléyìí wọ́n sùn sí wa. wọ́n sùn ni sábà mi sábà mi. olórí ọdẹ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí mo sọ fún ọ Àlàní olè Àlàní èsẹ̀ràn lásán ó yàtọ̀ fún ẹran táwọn ọdẹ pa tí wọ́n ń renú gbópagbó pẹ̀fọ̀n Àlàní kìí ṣẹran rírọ̀ ajú ọ̀rọ̀ rẹ̀ oró kòǹgí atúnkì mọ́lẹ̀ ọgbọ̀n gbùgbù olóògùn tó ṣe é fún ó ṣe tàárọ̀ ó ṣe tọ̀sán ó sì tún ṣe talẹ́ mọ́ oríta mẹ́ta wọn ti parí iṣẹ́ rẹ̀ orí odó ló sì ti lò ó kìí ṣẹni téèyàn lè mú ní ọkùnrin kékeré kọ́ wo bẹ́ẹ̀rin ṣe tó níjọ́ tó pàdé òkété lọ́sàn gangan ó fèrè sí ni àmọ́ bí wọ́n ti ṣiṣẹ́ náà tó wọ́n yọ owó awo sẹ́yìn èèyàn ò ní bẹ́sù múlẹ̀ kọ́mọ̀ rúbọ fésù èṣù láàlú ògiri òkú ọ̀bẹ lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ lẹ́kún jẹ́jẹ́lẹ̀ lẹ́kún sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀ èṣù má ṣe mí ọmọ ẹlòmíì ní ṣe. olórí ọdẹ bá a bá ti pèsè ẹbọ kàǹkà tá a gbé fésù
síkún báyìí ló mú wọn. bàbá tí n bá gbọ́ yín tí a bá ti rúgbó èṣù èmi olórí ọdẹ ní mú Àlàní olórí olè. wo bẹ́ẹ̀ mi bá fọwọ́ sọ̀yà kìí ṣe gúngún ni mo fi sọ wọ́n ṣe kójú mọ́rì bí fáyán wọ́n sì ṣàrìnà kò fẹ́ mọ ìdíyẹ èmi fẹ́ ká yanjú ẹ̀ lónìí náà ni. ní tó bá ti pẹ́ kan ní tó bá ti yá kìí pẹ́ mọ́. gbogbo lọ́lẹ́bọ̀ wa yóò ní fi àròmú ní ti pẹ̀tẹ̀ àwa wọn láṣọ olúwa rẹ àròmú ní ti pẹ̀tẹ̀ lẹ́bọ̀ lóògùn lẹ́lẹ́bọ̀ wa yóò ní fi àròmú ní ti pẹ̀tẹ̀ àwa wọn láṣọ olúwa rẹ àròmú ní ti pẹ̀tẹ̀ adáhùnṣe lọ́lẹ́bọ̀ wa yóò ní fi àròmú ní ti pẹ̀tẹ̀ àwa wọn láṣọ olúwa rẹ àròmú ní ti pẹ̀tẹ̀. gbèsè kárí èso ọ̀dàrà o bọ́ọ̀ bá ń bẹ lókun wéré ilé tàti wèrè kọ́ ọmọ gbóhùn wa o tọ́ọ̀ bá ń bẹ nílà méjì ọ̀sà tàti wèrè kọ́ ọmọ gbóhùn wa o abiyamọ ò ní gbẹ́kun ọmọ rẹ̀ kọ́tọ́mọ́ tàti wèrè Àlàní olè aṣọ fún un a níwò èso ọ̀jàrà a lè jáde òun ló ní ká fún ọ láti jẹ o ọmọ kékeré ìlú yìí àgbàlagbà ìlú yìí ọkùnrin ìlú yìí obìnrin ìlú yìí àti gbogbo àwọn ọmọdé pátápátá àwa la gbé tutù yìí wá o torí pé epo nìrọ́jú ọbẹ̀ Àlàní olè jẹ́ aborí rẹ̀ ní o bí bá ń rìn inú afẹ́fẹ́ jẹ́ àárí imú tó bá wà lórí èpè ẹlẹ̀ jẹ́ àárí imú bó bá so pórí àpáta ní gbé jẹ́ àárí imú àwa ni ọjẹ́ arẹ́yìn rẹ̀ o àwa ni kọ́ ọjẹ́ kárẹ́yìn rẹ̀ torí pé wọ́n ní ìtabùtù ní sáwò tábùtù ìtabùtù ní sáwò tábùtù ńlọdífá fún àdàbà híhí ìtọ́lọ́nù gbólọ́lẹ̀ kọ́lé sí nígbà ọkọ lè tiẹ̀ tán ọkọ̀ ojú ẹ̀ sólè wọ́n l'Ọ̀rúnmìlà olè ayé ń bọ̀ wá jà Ọ̀rúnmìlà ló yá alẹ́ kan ò lè jáhùn ó ní òní jà kọjá olè òní jà olè òní jà kó kó eru láàtàn olè òní jà kọjá olè òní jà kọjá kó kó àkísà orí àkìtàn ìwòrìwò fún ò gbogbo ibi táwọn ọlọ́ṣà bá ti ń dààmú wa ní olúwa yìí nìkan jẹ́ ká fún wọn ká mú wọn síkún àṣẹ́ntẹ̀dùmọ̀rì èyí awí lónìí àrọ̀ọ̀rọ̀ wọn iléyà àṣẹ òrìṣà lẹ́nu mi ò èyí mo wí lónìí nínú mọ́lẹ̀ ọgbà àṣẹ òrìṣà lẹ́nu mi ò. Bíi Joey, ìbẹ́ kò fọkàn balẹ̀. Tó bá ti rí ajá rẹ̀, ajá ńlá ajá púpọ̀, yẹ kọ́kọ́ ẹ̀ balẹ̀. Kí ni mo ti rà fún mi? Tí lẹ́ni ti fún ẹ̀ náà, jẹ́ kí n sọ fún ẹ. Ṣòrí bí mi ṣe láàjì tó. Mo ń sọ fún ẹ pé kò sí ẹ tó lówó mi níbà. Kò sí ẹ tó lówó mi náà. Ṣòrí bí o ti tọ́jú ẹ̀ náà, I never do anything. Ṣòrí from your head to your toes, man. Bábẹ̀rẹ̀ ti máa treat ẹ̀, ìkọ́nù ẹ̀, etí ẹ̀, ẹ̀yìn ojú ẹ̀. Ìwọ̀gàn ibi tó máa touch de balẹ̀ lùi. Balẹ̀ lùi ló máa pẹ̀ pé kẹ́bí wá o, ọkọ̀ ẹ̀ ń try. Ó jẹ́ má tọrẹ owó wo ló ní a ní àwọn oríṣiríṣi olówó kódà ó ní olówó kan tó wà nílùú wa kò ń ṣe Yorùbá kódà kò ń ṣe Ìgbò Málà Musa olówó tó tó olówó gold ló máa wá ń tà lù wa ṣòrí tí màá yẹn bá dé tó bá rí ìdúwé tí màá yẹn ṣe máa ń spend owó ọmọ pa àwọn tó bá ń ta gold wọn kì í fowó ṣàmù. O ní Hausa ni. Yes. Bala Musa àbí kí ló pé. Málà Musa. Málà Musa. Olówó gold. Olówó gold. Ṣé pé Hausa lè lówó jù èmi lọ? Owó kí ló ní tó ń sọ̀rọ̀?
tó bá mọ ẹni tó ń pè ní Malamu Sai olówó gold ẹni tó lówó tí òkè fowó ṣàwọn a máa náwó anyhow ní ìwọ. ok ní sùúrù ìbúrọ́wọ́ jù mí lọ. bẹ́ẹ̀ni. ok ìjọ ló fẹ́ wá sí ìlú ìdánwò mo fẹ́ mí tiẹ̀. sórí ó yẹ kí Malamu Sai ti wá látọjọ́ yìí àmọ́ kọ́sẹ̀ tó jálẹ̀ ṣá ó yẹ kó ti wà nù ìlú. kọ́sẹ̀ tó jálẹ̀ àbí. bẹ́ẹ̀ni. ok sí wàhálà èmi kò fẹ́ rí ni o kákọ́ ò takò ara wa pẹ̀lú owó ni o ó wọlé bí. anita gbé ẹ owó ẹ pépà nílẹ̀ gẹ̀. mo ti gbọ́ ti ẹ̀kẹ́ mi tó bá ti wá dé bólúmọ́dé sí kòkò pè mí pé ó ti dé òkè wá bọ̀. hòtẹ́ẹ̀ tó ń pè ní solid water yẹn tó wà lọ́nà àsàdá ni ibẹ̀ gangan ló máa ń dúró sí. Malamu Sai. hòtẹ́ẹ̀ ló máa dé sí olówó gold. tó bá rí ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ìdùnnú lásán ìwọ ló máa fọ́ fún un. ṣé lórí àwọn plastic ọ̀rẹ́ kí mo tí ì mú iye náà ṣe gbèsè kí n máa jà. ó Malamu Sai ṣe olówó tó ṣẹ́gun. màá dúró dé àjálẹ̀ náà. ajá mo sọ fún yín náà mo jẹ bàbá gbàsẹ mo gbàsẹ kìsẹ mọ kí ló dé tó ẹgbẹ iṣẹ́ tẹ gbà fún wa tó ẹgbẹ iṣẹ́ kìsẹ ni tí o sẹni kìsẹ bẹ. calm down jẹ́tí bí tí plan A bá ti bàjẹ́ a lè ṣe plan B náà. ok but na who carry this matter come here sef. sẹ́ni ìgbà tá a tiẹ̀ ti rí bí kankan lọ yẹn ẹja lọ sí tí ìlónà tó gba ìlú wa. àwọn gbogbo àwọn mọ́tò tí wọ́n ti kọjá bẹ́ẹ̀ níta àfilẹ̀ bọ́ lọ́wọ́ eléyìí gbogbo mọ́tò tó wọ́n ti kọjá bẹ́ẹ̀ wọ́n sẹ́ àgbà pọ̀ àdúgbò. ajá. ló ṣẹlẹ̀ gbọ́ngàn ẹ bá bá wá bẹ̀ o. tí o fẹ́ràn ṣẹlẹ̀ wọ́n padà sáyé àwọn èrò kọjá Alani olè bọ́sáyé ọdẹ gbogbo ọjọ́ tó lọ ọjọ́ kan lè lọ bẹ́ẹ̀ ni olórí ọdẹ ọkùnrin kẹ́sì èmi Alani wẹ̀rù bẹ́ẹ̀ ni èmi Alani olórí ọdẹ olè tó bá kú àdé mi ẹ wo ẹ̀kẹ́ wòkè lónìí ọwọ́ kálábà ń sin mi lónìí. o nílẹ̀ ṣe ráyé mọ́. àwọn gbé ẹ̀ wọ́ ajá rẹ̀ ajá o ajá rẹ̀ ajá ta ló jẹ́ wo.
ọjọ́ òkútólè ọjọ́ kan lólo. bẹ́ẹ̀ni. òní ni màá kú ọ̀rọ̀ sọ́dọ̀ àwọn balẹ̀. olórí ọdẹ o. ìfẹ̀lókè sí ẹ̀ ìfẹ̀lókè sí. ìyá lè wúre. ó ti fi mojú wà. ìyá ọ̀kẹ́ mi o. ajá ẹ̀sùn ni. sẹ́yìn ẹgbẹ́ rẹ̀ wò. ta ló wà nílé ìyá mi kí ẹ ṣílẹ̀kùn onídìkárí kọ́kọ́rọ́ ká tó ṣílẹ̀kùn ẹ̀rọjú abẹ́sẹ̀pọ̀ ni àfi bí ẹkùn owó àtẹrù làwọn gbà láì gbọdọ̀ sunkún. Alani olè o ajá pupa Alani olè o ìrìn àjò tiwa àfi bí ẹ̀sìn ẹni tó bá bẹ́ sí wa àfi kó ṣẹ̀sìn ajalọ́ni tiwa àfi bí ẹ̀sìn rẹ́tùrámọ̀ lágbélura àti Chelsea. Alani olè o ajá pupa Alani olè o.